Káàárọ̀, ẹ kú ìyálẹ̀ ta, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ kaalẹ́. Báàlẹ̀ léyìn mo kìí, ìyálẹ̀ léyìn mo kìí o. Gbogbo ẹ̀yìn oníṣẹ́ ọwọ́ gbogbo yín pátá mo kí. Àgbẹ̀. Aboko tẹtẹrẹrẹ àròyè lẹ́rù ẹ̀rín àròkú. Àrólówó, àrókọ́lé, àrógbáyé ṣe rere ẹ̀rín àrò dànù. Gbogbo wa ní fìpọ́njú lólé ayé o. Gbogbo ẹni tí ń bẹ láyìíká àbítẹ tí ń gbé tò yí lọ́wọ́ ẹ̀sẹ̀nu kẹ́mú. Ẹ fẹnu mẹ́nu ẹ fètè mété. Kẹwa àṣẹnu yín kẹmú. Ẹ wo àwòrán yìí. Wọ́n mẹ́kọ tẹ́yìn pè lọ́dọ̀ tí yín. Àmọ́ríkọ táwa pè ní ewé Amuranju. Àgbàlagbà ní Amuranju kìí yanni lálè kákọ̀. Àṣírí ń bẹ lára ewé yìí o. Ewé yìí ọ̀wá sọnù o. Kìí sowó tọ́pẹ́ kìí sowó tọ́pẹ́ títí. Ní àṣà àwọn ará akútọnu wọn ní kọ̀pẹ́ títí. Kọ̀pẹ́ wọn bá sọ pé ọ̀pẹ́ títí kò jìnà ní jẹ́ bẹ́ẹ̀ o. Ní àzọ bẹ́ẹ̀ Nàìjíríà wọ́n hó gbàjú fún ni. A ní kí ní jẹ́ ọ̀pẹ́ títí. Ẹ gbọ́ ewé yìí ẹlòmíì gbà ṣọ́ọ̀bù ọjà ọ̀tá mẹ́. Ẹlẹ̀mí kọlé ìgbàfẹ́ kò lérò. Ẹlẹ̀mí gbọ́jà kalẹ̀ kọ̀rẹ́ ní bèrè kí ní ń tà. Sorí ewé yìí, níbi kọ yín léṣe gbàǹkọ gbì mẹ́ta. Nǹkan mọ́kàn jù lẹ́ẹ̀mẹ́ lónìí. Yọ lọ́nba tó láyé ẹ̀ wà, àtọ̀mọ́kàn jù lẹ́ẹ̀. Títí táyì sọ pé. Ẹ má sèmi gbọ́ o, èyí wọ́n sọ fún yín lónìí, èmi kasẹ́ pé fún yàn ni o. Níbi fún wa ní sẹ́mẹ́tẹ̀ ẹ̀ta ni mo wí o. Ẹ̀kọ́ kan mo bẹ́ fi lẹ́mẹ̀lẹ́ ẹ̀hókún méjì. Báyìí bá tó wà lọ́la àtò fi kan lẹ́nu, báyìí bá tó wà lọ́tò àtò fi. Báyìí bá wá wà lọ́la, a lè fi méjèèjì yóò kú lẹ̀. Ewúrẹ́ Amuranju. Ẹ lọ wá ewé yìí kọ́ pọ̀. Ewé kan bẹ wọ́n ń pè ní ewé wáwá. Ewé wáwá òun náà pọ̀. Ewé kùyá òun náà pọ̀. Ewé iná ìbáàjẹ́ pupa lórí, ìbáàjẹ́ funfun lórí, kò sáà lè jẹ́ ewé iná. Ewé èsìsì. Ewé tètè pọnlá, ewé ìnàbò, ìnàbìrìkọ́, ìnàbò, ewé àdúró sùsù, ẹtùwá, ẹwàá wà ègbà agbárí ẹ̀sìn.
ori esin ni mo wi fun yin da ko eri eyan o e si da pe o esin us ebo da mo so won o lo wa agbari esin ko da bi oju atan pako lo yo wa nlo oka baba agolo miliki kan fufun re miliki kan pupa re miliki kan agbado fufu miliki kan agbado pupa miliki kan agolo ni mo wi o ta je pe agbado ni okunrin agbado ti won ti en tele mi lo e ti abiri pe ta lo wa ninu odo ti ndo mi ru emi omo yin na ni tuku mo na ma yen dare baba ogbon omo odo agba iye agbe meje iye aluko mefa iko didere eyo kan taba ko gbejo to wa nu apo tutu tan pẹ̀lú ẹyẹlé tó funfun ní gínigín a ṣàdúrà sí ẹyẹlé yìí yọ pọ̀ àti àṣetà àpá sórí àwọn kan tí a wà gbé sí ààbò ó di jíjó ṣẹ́yà ti jó abẹ́ jó lọ́wọ́. Yaba jotan e lo lomu lomu. Shabu toba, tiki itaja. Abia ye toba, ki awen yo se kilon tambe. Awa wawen yi gokan, ebbe lebe, le nona. Aname gila e se esi yo. E ba ti gbe ile e tu go yin kan si ise ye da meji ni e da ilaji si e ti da si o ti ba oyin o ti ba lupo e wa se wa iyo ta fi se be e wa iyo po e tu si bamu e wa se wa iyo pebo ẹba sí bẹ́ẹ̀ sẹ́nu ọ̀nà ẹ̀bù mi wọn omi tútù ẹ̀tọ́ àlọ àárín ibi tí ẹ ti ń tajà tàbí ká sọ pé nù ṣọ́ọ̀bù àárín ẹgbẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ náà ní agbára ọlọ́run ó dúpẹ́ fọlọ́run ní ìyọ́kù sì fi kún o ilé ìjẹ pàtó wà nù ẹ gbádùn mí sẹ amúranjú kì í yanni lálẹ́ kákọ́. Jigbi o mbọ ai ba mo e be dara ko mo lori WhatsApp group ara bere nipa irin ajo yin abi itoju ara nipa ewi atebo tabani aba pare baba ni aba fi di e chelgbe eyin le sanwo re o aki ba ma ile pe number mi pe ah o n kọ bisibisi agbe si bisi o kọọlu pọ bẹ o torí ẹsìn máa tura ìwà yóò wọlé nọmba méjì péré ni mo á fẹ fún yín ń fún yín ní ti nàìjíríà kan ti fún yín ní ti kútọnù kan ẹmọ ọdọ ṣàǹgbọ tẹ bá darapọ mọ pọpíliki ọfẹ ni ṣùgbọn ẹ láǹfààní àti béèrè kankan ẹ kàn jẹ mẹmbà ni. Tẹ bá darapọ̀ mọ́ private owó lẹ́ fi wọlé ẹ sì máa sanwó lóṣù àǹfààní tí mẹ́bí yẹn kì í ṣe kékeré
ẹwà láàlá kan bá bèèrè ẹni ọ̀n sọ fún yín ó ń sọ ọ̀tẹ́ ṣèṣì láìgbà kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan àwọn àfààmì náà tó wà ṣùgbọ́n tó ní jẹ́ nípẹ́ ẹni tó ní tó wà ní public kò kọ́ láǹfààní yẹn ǹjẹ́ gbọ́ tẹ bá wá wà ní public ẹ má sẹ́ndì stíkà o ẹ má sẹ́ndì fídíò kẹsì má sẹ́ndì líǹkì gúrúpù kankan wá bẹ́ẹ̀ o tẹ bá fẹ́ sẹ́ndì fídíò àdé ìtọ́bà nù gúrúpù tẹ bá wà ẹ pè pé kún owó fídíò bẹ́ẹ̀ kọ́ wà mẹ́ wọ́n àpúrúfù yín ṣùgbọ́n pé kẹ́kọ̀ọ́ finúfẹ́dọ̀kẹ́ ju àtẹ̀yìn àti fídíò yín ìta ni kò sì jẹnu ìlú kiri tóbi kọ́ máa lòfin tí ẹ o nínú sì kéré náà yóò lòfin tí ẹ so òfin inú public òun la sọ fún yín tí ẹ dé private gan ọ̀sáyé pa sẹ́ndì nǹkan kan kò sì jẹnu adára fún wa o ọ̀nà dáàlẹ́ mọ́ wa lọ́wọ́ o ẹ dáwò ẹ dúpẹ́ fún ọlọ́run ǹjẹ́ gbọ́ báyìí ẹ dúpẹ́ fún ọlọ́run a máa tẹ̀síwájú lórí yòókù ní ọjọ́ mi ẹni tó bá wà ní private wọ́n láǹfààní àti béèrè bá lérí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tá a ti fílẹ̀ olóko ọjọ́ kan tí ọba yé wọ́n láǹfààní àti béèrè béèrè lórí ẹ̀ta ṣàlàyé fún bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹni tó bá wà ní public kọ̀ láǹfààní rẹ̀ rárá kọ́kàn gan mọ ẹgbẹ́ mi eré o.